Wọ́n fi gbé tóbi ju orí ni. Kí ló dé? Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ yọ kọ̀ọ̀kan wọ́n máa fún mi. Wọ́n ní fẹ́ já sí. Ẹ gbọ́rọ̀. Ta ni ò ní ẹlòmíì ò tún mẹ́ja? Ó ti tóbi jù. Wọ́n máa tún ṣe. Máa rọra. Wọ́n rí ìdìgbò ìṣe báyìí. Ṣebí tí wọ́n bá ti sè ó máa kéré díẹ̀. Kò ní kéré o. Kò ní kéré. Wọ́n ò fry rẹ̀ náà. Ṣé ẹ ní jẹ́ kí kó defrost dáadáa? Kí ni ń da? Ẹyọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́ ẹ lọ bá mi wo mi kókó níta. Ẹ lọ bá ń jù sọ̀hún. Lọ bá ń jù sínú fíríjì. Freezer tàbí. Òun mo fẹ́ fi ṣe pẹpẹ soup. Hello, Auntie ni. Àwọn eléyìí ṣe wà ó. Gbẹ ìjòyè sọ̀hún. Ẹ̀fìyẹ́lẹ̀. Eléyìí nǹkan. Ẹgẹ. Níwọ̀n eléyìí. Ọmọ kékeré mi gan tó bá mélé yóò júlẹ̀ tó yọ̀ kò lè jẹ́ tán. A fà àwọn nǹkan mi lẹ́jẹ̀ tó máa tóbi mi máa kéré èyí tó tóbi yẹn ó máa wà special for one place. Máa wọ́wọ́ yín o. Ẹgbẹ́lẹ̀ àbí orí bọ́ọ̀dù lẹ́tì ní gé. Àwọn ẹgbẹ̀rún kọ́kọ́ tó ń jẹ. Ẹjù sí ẹsẹ̀. Àwọn ẹsẹ̀ ẹjù sọ. Even àwọn tó súnmọ́ mi ní gbogbo tán bá kọjá nílé wọn.
káwọn èèyàn kan kí wọ́n mọ̀ pé aláṣẹ ni wọ́n máa pè ní aláṣẹ. Eléyìí tí ìrìn náà dàda ṣùgbọ́n sì ni eléyìí ga ó ga ju eléyìí lọ. Eléyìí sì fẹ́ wọ́n. Ó pé èdè rẹ̀ ga. Èdè rẹ̀ ga ju bí yìí lọ. Gbogbo ọmọdé lè gbé. Bẹ́ẹ̀ kọ́ pé òun náà ti rò ní pé lè dáké ju bí eléyìí sì jù rárá ó ga jù ra wọn. Àwọn nọ́mbà ẹ máa dá ẹ̀dá ẹ̀gbẹ́ mi máa wà síṣọ. Láyé sí nọ́mbà ọmọ yìí wà síṣọ báyìí. Ẹni ọkùnrin ti kọ́lẹ̀. Ṣé wọ́n máa sọ pé nẹ́tíwọ́ọ̀kù ìyẹn ni ọ̀wá kù gbogbo símù nẹ́tíwọ́ọ̀kù rẹ̀ wọ̀ òkè lọ́dọ̀. Ṣẹ́hun tí máa lọ. Wọ́n ní jókòó ló ní kó tóbi báyìí. Ẹ̀yin náà wò. Wọ́n ti jọ́gọ̀ lánàá ni. Láì ṣe márèèjì. Ẹ mọ̀ pé Wọ́n ti jọ́gọ̀ lánàá ni tí wọ́n fi ń gé wọn yẹn. Ní ọ̀rẹ́ bá gélé iná méjì. Wọ́n fẹ́ ṣe kẹ́rin. Bóyá ẹ̀fọn jẹ wọ́n bẹ̀rẹ̀ lánàá o. Ẹ̀fọn wà láàrin yẹn. Kí ni ṣe kù kìgbì? Ṣé lè ṣá méjì? Ìfẹ́ni tẹ́bùlẹ̀ ẹ̀kan tí ò ní appreciate. Tó bá ti di gẹ́tẹ̀ bá nílẹ̀ wọ́n máa sáré bọ̀. Iná ni. lónìí ó lè máa ń tẹ̀ ẹ́. Wọ́n ní ẹ́. Ṣé bá rí bí wọ́n yẹ gé ẹrẹ wọn? Iná ni nà. Wọ́n ní ẹ̀wọ̀. Lẹ́wọ̀n wọ́n sọ plus. Ó sọ plus gan ni o. Lásìkò. Kódà àwọn ẹlòmíràn ní kọ́ wọ́n lè ní wọ́n ń bá dáadáa wá tún nínú owó lọ́dọ̀ àti yìnyín. Ẹ máa pè mí o ẹjọ́. Ó bá yọ pé àǹtí mi máa bímọ lánàá. Ẹjọ́ wọn lọ́wọ́ Tí wọ́n ṣe kí mi yọ yẹn. Ẹ bá ti ra nírọ̀lẹ́ ọ̀la jẹ́ kí n mọ̀. Ìjọ ò lọ yọ ọmọ kan. Ìjọ ò lọ. Wọ́n máa gbàdá ẹ bímọ o. Ẹjọ́ ẹ bímọ. Àìsíwájú à.